dey hear wetin God no talk? I no dey hear wetin dem no talk. And who dey talk wetin God no talk? I no dey hear wetin dem talk. Who dey hear wetin God no talk? Who dey talk wetin God no talk? I no dey hear wetin dem talk. Oya, Èdùmàrè fún mi ní money. Èdùmàrè fún mi ní mo lọ́la o. Oya, orí ló ní jù. Ẹ̀dá ò láàárọ̀ pin o. Orí ló ní ṣe. Ẹ̀dá ò láàárọ̀ pin o. Èdùmàrè fún mi ní money. Débọ́lá. Èdùmàrè fún mi ní money. Èdùmàrè fún mi ní money. Èdùmàrè. Oya tó bá rí bẹ́ẹ̀ sọ pé ta ló tó bá Ọlọ́run jà, ta ló tó gbé náà wojú ẹ̀ o. Ìwọ ta ni àti ta ni. Ìwọ ta ni àti ta ni níwájú ta ni. Oya sáré wá wo oore tí Jésù mi ṣe. Wá wo oore tí Jésù mi ṣe. Ọ̀rẹ́ wá wo oore tí Jésù mi ṣe. Tó bá tẹ̀wọ̀ ni wá lówó lọ́wọ́ wá wo oore. Báwo re tí Jésù mi ṣe? Báwo re tí Jésù mi ṣe? Sáré. Báwo re tí Jésù mi ṣe? Tó bá jẹ́ ìwọ ni wá. Ó yá bá mi sísọ wípé ènìyàn ṣe bí Ọlọ́run wọn bá. Wọ́n ní kò lè pọ̀ sí ibù. Àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ni bàbá bá mi ṣe. Ènìyàn ṣe bí Ọlọ́run wọn bá. Wọ́n ní kò lè pọ̀ sí ibù. Àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n ní kò sáyé lókè, ó wáyé sùn mí lókè, ó gbogbo fọ́lẹ́ mi ìyanu. Ayé ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbogbo fọ́lẹ́ mi ìyanu lòdù. Àní ènìyàn ṣe bí Ọlọ́run wọn bá, wọ́n ṣe bí Ọlọ́run wọn bá, wọ́n ṣe bí Ọlọ́run wọn bá, wọ́n ní kò lè bọ́ sí ibù. Àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá mi ṣe, wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbogbo fọ́lẹ́ mi. Oya tó bá rí bẹ́ẹ̀ dàbí ìgbà yìí ọ̀la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó pọ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó pọ̀ sẹ́. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Owó nínú owó nínú owó, ọlá nínú ọlá o, owó nínú owó o, ọlá nínú ọlá o. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la. Ìgbà yìí lọ́la mi ṣẹ́. Tó bá rí bẹ́ẹ̀ ayé ló sọ pé kò lè ní láárí. Ènìyàn ló sọ pọ́nrọ́ mi ò lè já sí re.
wòlíì ló sọ pé mi ò lè nítumọ̀ kíyèsí ọlọ́run kò sọ bẹ́ẹ̀ ayé ló sọ mi ò lè níláárí démọ́lá ènìyàn ló sọ kọ́rọ́ mi ò lè já sí wòlíì ló sọ pé mi ò lè nítumọ̀. bóyá tó bá rí bẹ́ẹ̀ sọ pé ọlọ́run àgbáyé mo fògo fún ọ bàbá ìwọ lọ́ba ṣẹ̀dá. Démọ́lá ọlọ́run àgbáyé mo fògo fún ọ bàbá ìwọ lọ́ba ṣẹ̀dá mo fògo fún ọ. ìwọ là jùlọ tí kò ṣe é jùlọ mo fògo fún ọ bàbá ìwọ lọ́ba ṣẹ̀dá. Bóyá tó bá rí bẹ́ẹ̀ sọ pé kábíyèsí ọlọ́run ayọ̀ ẹni mímọ́ funfun báláwo àkàwé òsì láyé lọ́run lè ó pẹ́ lè ó máa bẹ́ lọ́ máa jẹ́sì ẹ tó kù ó káwọ́ sókè arúgbó ọjọ́ ìdọ̀bálẹ̀ rẹ̀ ọ̀gá jìyọ ìwú ìsìlẹ̀ ìsúkọ àyàbá very big God ìsọ̀lẹ̀ bàmásá very big God bàmásá. kábíyèsí ọlọ́run ayọ̀ ẹni mímọ́ funfun báláwo àkàwé òsì láyé lọ́run ẹ ti bẹ́ ẹ ó máa bẹ́ yọ̀ọ́ máa jẹ́sì ẹ tó kù àwọn sókè arúgbó ọjọ́ ìkàwọ́ lérò mọ́gàjì ọ̀run ìwú lisa ní tukọ̀ àyàbẹ̀ very big God always by my side. ó yà tó bá rí bẹ́ẹ̀ sọ pé Jésù ti Násárẹ́tì Jésù ti Násárẹ́tì ó ti rọ̀ mí lọ́wọ́ Jésù ti Násárẹ́tì Jésù ti Násárẹ́tì Jésù ti Násárẹ́tì ó ti rọ̀ mí lọ́wọ́ ó yà Jésù ti Násárẹ́tì Jésù ti Násárẹ́tì ó ti rọ̀ mí lọ́wọ́ Jésù ti Násárẹ́tì Jésù ti Násárẹ́tì Jésù ti Násárẹ́tì ó ti rọ̀ mí lọ́wọ́ Jésù. ó yá bá mi sọ pé olùdáríjì ni olùfẹsẹ̀ di owó ọpẹ́ ni kò mú wa olùdáríjì ni olùfẹsẹ̀ di ọpẹ́ ni kò. olùdáríjì ni olùfẹsẹ̀ di owó ọpẹ́ ni kò mú wa sọ. ẹ̀tọ́ olùdáríjì ni olùfẹsẹ̀ di ọpẹ́ ni kò mú wa sọ. ó yàtọ̀ ó máa rí bẹ́ẹ̀ ẹ̀tọ́ alẹ́ ní tó bá dènà dèmí Jésù ti dènà dèmí. ìwà labalábá tó dènà dẹ̀gún aṣọ rẹ̀ àyà èmi ó máa yọ̀ nínú Olúwa Olúwa ṣeun ó fèrè ṣiṣẹ́ mi ọba tó ń ṣeré fún ní láyìwò rẹ̀ mo wá yìn ó bàbá ìwọ tó ń ṣoore fẹ́ ní tí o mọ̀ yìí gbogbo ṣùgbọ́n fún ọ ọba tó ń ṣoore fún ní láyìwò rẹ̀ mo wá yìn ó Olúwadamilọ́lá. Dámilọ́lá ọba tó ń ṣoore fún ní láyìíká gbèsè Hector ó ṣe mo dúpẹ́ bàbá bí abago ó wá yàn ó ọkọ̀ fún mi lọ́la ìwọ tó ń ṣoore fẹ́ ní tí o mọ̀ yìí dẹ́bi gbogbo ṣùgbọ́n fún ọ ọba tó ń ṣoore fún ní láyìíwò bẹ̀ ó wá yàn ó bàbá ìwọ tó ń ṣoore fẹ́ ní tí o mọ̀ yìí. Dèbórà bá mi sọ wípé Ọlọ́run ló ń mú ẹ bọ̀. Oluwadamilọ́lá aya Oluwagbemiga o. Ènìyàn sọ pé ó pẹ́ gẹ́gẹ́ Ọlọ́run ló ń mú òpẹ́ rí. Olóore àjẹpẹ́ Ọlọ́run yé Ọlọ́run ló ń mú mi bọ̀. Yé ènìyàn sọ pé mo pẹ́. Olúwa ló mú òpẹ́ lò. Olóore Gbénga torí pé ibi tí ọ̀tá ò lè rò pé ó lè dé. Mo sáré kọjá ibẹ̀ lọ́mọ wọn lára.
ìwọ tí ọ̀tá ò lè rò pé kò lè wúlò fún nǹkan ó gbé ẹdẹ bí ayọ̀ láyé ẹ yé ó sọ mí rẹ ní ayọ̀ láyé mi ìní lọ́rọ̀ kí o dìde láyé mi èmi tí ọ̀tá ò lè rò pé kò lè Màmá Gbénga wọ́n gbé mi débi ó yá tó bá rí bẹ́ẹ̀ Màmá Gbénga tẹ́lẹ̀ ó mọ̀ rẹ ó tẹ́lẹ̀. Màmá ọkọ ìyàwó tẹ́lẹ̀ ó mọ̀ rẹ ó. Ọlọ́láyé mo bá ròde màmá ọkọ ìyàwó. Màmá Gbénga tẹ́lẹ̀ ó mọ̀ rẹ ó. Màmá Gbénga tẹ́lẹ̀ ó mọ̀ rẹ ó. Màmá Gbénga tẹ́lẹ̀ ó mọ̀ rẹ ó. Màmá ti Peter tẹ́lẹ̀ ó mọ̀ rẹ ó. Ó yá Peter ó yá sọ fún wọn pé ẹ̀jẹ̀ ń dábìrà fọ́ ọba ọlọ́lá o. Ẹ̀jẹ̀ ń dábìrà fọ́ ọkọ ìyàwó dà. Kórèdé mọ̀ràn glass gbọ̀ngàn sọ kórèdé dà. Peter ẹ̀jẹ̀ ń dábìrà fọ́ ọba ọlọ́lá yẹ. Ẹ̀jẹ̀ ń dábìrà fọ́ ọba ọlọ́lá. Ó yá tó bá rí bẹ́ẹ̀ ìbúra I can carry my body. Ìyàwó gbẹ́sẹ̀ Kórèdé náwó ẹ̀ Kórèdé sanwó ẹ̀ Kórèdé sanwó ó sanwó Deborah. Ẹ̀mí mímọ́ ẹ̀ṣẹ̀ I can carry my body. Dre ẹ̀mí mímọ́ ẹ̀ṣẹ̀ Dre ó ṣe mo dúpẹ́ I can carry fine bọ̀bọ̀ Dre fine bọ̀bọ̀ Kórèdé ó ṣe Kórèdé ó yá Kórèdé. Gbogbo àwọn bí ìyàwó. Ó náwó ìyàwó, ó náwó òde ìgbòho. Kórèdé. Kórèdé ó ṣe mo dúpẹ́ sẹ́. Kórèdé ó ṣe. Ìyàwó súnmọ́ mi níbí. Ìyàwó torí ìsúnmọ́ ni làmọ́ ṣe yẹn. Òtítọ́ ọlọ́kọ̀ lónìí máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Oluwadamilola mi Deborah. Peter súnmọ́ mi níbí. Torí ìsúnmọ́ ni làmọ́ ṣe yẹn. Oya, girl, I have one question to ask you today. Peter, but I have one question to ask you today. You don't marry her and you don't take her away. You don't even know my father. Oh, them mommy rara. You don't know my mother. Oh, them me shaya. Don't take your bicycle. It's just $1 million. Yeah, easy, Bóyá tó bá rí bẹ́ẹ̀ ìyàwó dance away your sorrow. Damilola ọkọ rẹ̀ mọ́ra ò kẹ́ máa gbẹ́sẹ̀ ní. Jémo owó bàbá Khalid ọmọ Akínyẹmí sanwó ẹ̀. Bàbá Khalid ó sanwó ẹ̀. Àsùngbàgbé oníkọ̀ ẹ̀. Jamiu ọmọ Akínyẹmí ó ṣe mo dúpẹ́. Gbogbo ti kú plantain travels and tours kí plantain. Deborah dance away your sorrow. Peter bọ̀bọ̀ àyà rẹ̀ mọ́ra ò fẹ́ máa gbẹ́sẹ̀ ní ìtọ́.
Bóyá tó bá rí bẹ́ẹ̀ Peter nígbà tó bá tẹ́ ẹ lọ́rùn. You are the most high. Ìwà yóò ṣe mo dúpẹ́. Ìgbà tó bá tẹ́ wà lọ́rùn yẹ. Yóò sì tẹ́ wà lọ́rùn yẹ. You are the most high God. Àmì Adékúnlé ẹ ṣé o. Bàbá Adékúnlé tó bẹ̀ ní London. Ọ̀sánwó ẹ o. Bóyá you are the most high God. Bóyá you are the most high God. Bóyá you are the most high God. Bóyá gbogbo ìgbà tàbá rí jẹ yé o. Àbá sì rí jẹ mọ́ o. Ó ṣàmà jọ Ọlọ́run lọ ní o. You are the most high God. Bóyá tó bá rí bẹ́ẹ̀ Deborah sọ fún wọn pé. Bóyá Peter sọ fún wọn pé. Give me chance, I want to praise my God. Ọpẹ́ payment. Oya give me chance, I want to pay body for Jesus. Give me chance, ọmọ ìbá jí ẹ ṣe. Màmá bá ń jí give me chance, I want to pay. Màmá bá jí o. Oya give me chance, màmá bá ń jí praise the Lord. Bóyá tó bá rí bẹ́ẹ̀ màmá Bánjí sọ pé inú mi dùn torí mo rọ́jọ́ òní. Màmá Bánjí inú mi dùn ọjọ́ òní ṣojú mi. Congratulations paramọ́ ẹ̀. Ire bá mi inú mi dùn torí mo rọ́jọ́ òní. Inú mi dùn ọjọ́ òní ṣojú Màmá Bánjí. Bóyá Màmá Bánjí bá mi sọ wípé Màmá Bánjí ìwọ kọ́ Ọlọ́run ni o. Peter ìwọ kọ́ o. Gbẹ̀ngà ìwọ kọ́ sẹ́ o. Torí pé orí tó mú wáyé orí owó ni. Orí tó mú wáyé o. Gbẹ̀ngà orí tó mú wáyé o. Orí tó mú wáyé o. Àgbọ́lómi nínú. Ire bá mi. Ìbí òrùn tó ṣe kò sẹ́ni tó ire bá mi. Orí mi tètè dá fún mi. Orí tó mú wáyé. Ire bá mi orí tó mú wáyé o. Orí tó mú wáyé o. Ire bá mi orí tó mú wáyé o. Orí tó mú wáyé o. Ire bá mi orí tó mú wáyé o. Oya bá mi sọ pé ire bá mi, ire bá mi, ire bá mi, ire bá mi. Àwo tọkọ ìyàwó. Ire bá mi, ire bá mi, ire bá mi, ire bá mi. Oya tó bá rí bẹ́ẹ̀ ire bá mi sọ pé oya sọ pé orí ló ní jẹ. Ire bá mi o, ẹ̀dá ò lárópin o. Ire bá mi yé orí ló ní ṣe. Ire bá mi ẹ̀dá ò lárópin o. Èdùmàrè fún ẹni mọ̀ ni. Èdùmàrè fún ẹni mọ̀ ni. Èdùmàrè fún ẹni mọ̀ ni. Ìyá méjì. Èdùmàrè fún mi ni mọ̀ ni. Èdùmàrè fún mi ni mọ̀ ni o. Àrè fún mi ni mọ̀ ni. Èdùmàrè fún mi ni mọ̀ ni. Èdùmàrè fún mi ni mọ̀ ni. Èdùmàrè fún mi ni mọ̀ ni. Oya tó bá rí bẹ́ẹ̀ torí sexy baby oyigi yìí bí olúwọ̀rú. Ẹ̀tọ́ oya jẹ fún.
tẹ́ni lọ́lá. Tẹ́ni lọ́lá ó ṣe. Please. Who's in the garden? A sexy fine girl. I would like to request the presence of Mr. Oya tó bá rí bẹ́ẹ̀ baby sexy sexy baby. Baby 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 baby. Ìwọ ló dára tó yìí. Adétúnjí somewhere sexy sexy baby. Ewa baby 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 ewa. Ìwọ ló dára tó yìí. Oya o ti lọ fàájì o. Ògo Olúwabúyọ oyọ lára ẹ o. Oya o ti lọ fàájì mama Rachel. Mrs. oyọ lára ẹ o. Oya tó bá rí bẹ́ẹ̀ oya súkú súkú sábà dìbò ṣàw. Yorùbá mi kí Kọ́lá wọlé ọmọ Akínyẹmí èmi ò máa gbẹ last born gbogbo Akínyẹmí rèé Kọ́lá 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 bọ̀bọ̀ Kọ́lá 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 bọ̀bọ̀ ọlọ́ọ̀la yeye mo bá ròde àsùnmàgbé oníkan ẹ láéláé bísí sábẹ̀yẹ lónìí tèmi jọ. Bísí sábẹ̀yẹ mo bá ròde. Àsùnmàgbé oníkan ẹ̀ láéláé. Àsùnmàgbé oníkan ẹ̀ láéláé. Bísí sábẹ̀ ṣògbọ́n lẹ́nu mi jọ. Bísí sábẹ̀yẹ lónìí tèmi. Èèyàn tọmọ Akínyẹmí rè. Bísí sábẹ̀yẹ ni wo máa pè ẹ́. Bísí sábẹ̀yẹ lónìí tèmi jọ. Mama Hector yé ló ní tèmi. Mama tọkàn làwọn yé ni wo máa pè ẹ́. Mama Olúwa gbọ́ tèmi yé mo bá ròde. Mama ìyàwó ló yẹ mi sí lọ́wọ́. Ẹ bá mi ṣètọ́jú mi sí sábẹ̀. Mi sí sábẹ̀ yé ló ní tèmi. Ọ̀lọ́láyé mo bá ròde ẹni re. Ó yá ẹ ti lọ fàáyìn jù mọ́. Ògo Olúwabúyọ oyọ lára ẹ o. Mọ́mí ẹ ti lọ fàájì wo. Ògo Olúwabúyọ. Oya tó bá rí bẹ́ẹ̀ mi sì sábẹ̀ bá mi sọ wípé oya sọ pé gèlè ọdún bíi ìkámọ̀ òwe. Yorùbá mi kí ire bá mi ò ká mọ̀ òwe kò dàbí kó yẹ ni èyí ẹ̀ hàn o bàbá ta ló sọ pé kò yẹ bísí sábẹ́ o. Bàbá ta ló sọ pé kò yẹ ọ́. Kí kẹ́kẹ́ pa ó pamọ́ ó lẹ́nu yé. Ọ̀rọ̀ wúruwúru inú ẹlẹ́dẹ̀ lomi gbé. Àgbàdìgí fún omi sí sábẹ́ ṣètòrí ẹ̀ lọ́lọ́ kẹ́gẹ́lẹ́. Nítorí ẹ lọ́rọ̀ kẹ́gẹ́rẹ́. Èmi gan akẹ́ fìlà mi. Èmi gan akẹ́ fìlà mi. Ó yẹ bá mi sọ pé onígèlè yóò. Ẹ jọ̀ọ́ wá. Yé onígèlè yóò. Ẹ jọ̀ọ́ ẹ ṣe. Fújì yé ẹ jẹ́. Màmá dá mi láre. Màmá dá mi láre. Màmá dá mi láre. Yé onígèlè yóò. Ẹ jọ̀ọ́ wá. Yé onígèlè yóò. Onígèlè yóò ẹjọba máa wọlé maraba tàbí ẹ̀mí Akínyẹmí olórí ẹbí pátápátá máa dágọ́jọ́ kọjọ́ tàbí Akínyẹmí o olórí ẹbí Akínyẹmí máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan bàbá Ganiu máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan olórí ẹbí ti dé ó yá sọ pé olórí ẹbí o olórí ẹbí o.
ọmọ Akínyẹmí ó yá bá mi sọ pé Akínyẹmí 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 yẹmí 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 ó yá ọmọ Akínyẹmí ọwọ́ yín dà ẹ jẹ́ ká rọwọ́ yín o. ọmọ Akínyẹmí ọwọ́ yìí dà o. má gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan bàbá mi Akínyẹmí olórí ẹbí pátápátá. olórí Akínyẹmí yé mi ò máa pè ẹ́. màmí Abọ́sẹ̀dé yé mo bá. màmí Akínyẹmí o màmí Akínyẹmí màmí Akínyẹmí kílẹ̀ wí màmí Akínyẹmí yé màmí Akínyẹmí. olórí Akínyẹmí olórí Akínyẹmí olórí Akínyẹmí olórí Akínyẹmí olórí Akínyẹmí olórí Akínyẹmí màmí Akínyẹmí yé màmí Akínyẹmí màmí Akínyẹmí màmí Akínyẹmí yẹmí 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 óyá yẹmí yẹmí Akínyẹmí yẹmí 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 Bọ́sẹ̀ Akínyẹmí Akínyẹmí Tẹ́mi Akínyẹmí ní Akínyẹmí Akínyẹmí Tẹ́mi Akínyẹmí Akínyẹmí Tẹ́mi Akínyẹmí Akínyẹmí Tẹ́mi Akínyẹmí wọ́s. máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan mo kí ẹ. Yorùbá mi kí mọ̀ mi ṣe ìdù àwọn tí màmí Bọ́sẹ̀ London ló ti pọ̀ owó wọlé wá sílé fáìfáì mọ̀ọ́má àpọ̀nmẹ́pọ̀ rẹ̀ yé èèyàn tí màmí Bọ́sẹ̀ Akínyẹmí tèmi mọ̀mí kíkẹ́ lọ́mọ Yorùbá mi kí tèmi ọmọ Akínyẹmí fáìfáì bọ̀ọ̀bọ̀ alájà mi Tóyìn mo kí ọmọ Christ presence ẹ̀ dáadáa alájà Fọláṣadé mi o. Àsùngbàgbé oníkan ẹ̀ láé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 . Ó yá tó bá rí bẹ́ẹ̀ Ọlọ́run tó fi. Ọlọ́run bàbá gbà. Màmí Tẹ́mi Ọlọ́run tó fi sexy mama. Ọlọ́run bàbá ayé ò gbà mọ́ ó fọ́run jébùgbé ọ̀run ò gbà mọ́ ó fàyè ṣàpótí ìtìsẹ̀ Ọlọ́run tó ó yá torí mọ́mí Akínyẹmí ó yá tún gbọ́ nígbà tó Olúwa sọ ìjọ mímọ́ kalẹ̀ pẹ̀lú àwọn ogun ọ̀run mímọ́. Nígbà tó Olúwa sọ ìjọ mímọ́ kalẹ̀ pẹ̀lú àwọn ogun ọ̀run mi. Màmí Bọ́sẹ̀ sọ pé Olúwa ẹ̀ka mọ̀ wípé ìjọ mímọ́ ìtì rẹ̀ ni káwa lè ròyìn ayọ̀. Ó yá ìjọ mímọ́ tẹ̀lé ó mọ̀ rẹ o tẹ̀lé ó mọ̀. Àwọn Akínyẹmí tẹ̀lé ó mọ̀ rẹ o. Ọmọ ìjọ mímọ́ tẹ̀lé ó mọ̀ rẹ o. Ó yá tó bá rí bẹ́ẹ̀ torí Tẹ́mi màmí sọ pé a ò rí rí. Ìyá Tóyìn a ò gbọ́ rí. Màmá Tóyìn irú yín ò sí. Mọ̀mí Tóyìn àkàwé ìṣọ̀wọ́n. Kí ló ṣe ó yá sọ pé ẹ̀dá fíò. Gíga yín o. Ariwo sọ pé òkè ńlá. Ìjì líle.
ìjì líle kò lè dúró níwájú rẹ̀ ọlọ́run o ọlọ́run bàmí akínyẹmí dádì ẹ ṣe tóbi tó ẹ tóbi olúwa ó yá bá mi sọ pé gbogbo ayé ń wá rí i orúkọ rẹ̀ alájí wọn kọrin ké ẹ ti tóbi tó bàmí akínyẹmí sọ pé Jésù. Magbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan alájí mi Yusuf ọmọ akínyẹmí alájí ọ̀nà owó akínyẹmí alájí mi Yusuf ọ̀nàrẹ́bù Yusuf ẹ ṣé mo dúpẹ́ sanwó ẹ̀ bóyá torí alájí subhanallah alhamdulillah asagabu alájí sọ pé la ilaha illallah. alájí dadi subhanallah walhamdulillah astagfirullah alájí la ó yá torí alájí bá mi sọ pé n ó máa fa sálátù ránṣẹ́ o n ó máa fa sálátù ránṣẹ́ alájí n ó máa fa sálátù ránṣẹ́ o ẹ ṣe dáhùn n ó máa fa sálátù ránṣẹ́ wọ́n láṣadé nígbà tẹ ò jẹ́ gbàgbé àwọn tí bọ́sẹ̀ ò jẹ́ gbàgbé rẹ̀ dínà n ó máa fa sálátù ránṣẹ́. Ó yá n ó máa fa sálátù ránṣẹ́ òye. N ó máa fa sálátù ránṣẹ́. N ó máa fa sálátù ránṣẹ́ Sádéwálé. N ó máa fa sálátù ránṣẹ́. Kàtó jẹ́ gbàgbé, kàtó jẹ́ gbàgbé, kàtó jẹ́ gbàgbé Mẹ́dínà. Ó yá tó bá rí bẹ́ẹ̀ gbọ́n mi sọ fún wọn pé ò bá torogún wá, ò bá torogún wá. Ó ṣe ọmọ akínyẹ̀mí ò bá torogún wá, ò bá torogún wá. Wọ́n máa fẹjọ́ rẹ̀ sùn ká, wọ́n máa fẹjọ́ rẹ̀ ṣèké, wọ́n máa fẹjọ́ rẹ̀ sẹ̀yìn tí ò fẹ́ràn ẹ̀, ò bá torogún wáyé. Ó yá tó bá rí bẹ́ẹ̀ kọ́ máa yọnu sí ẹ. Kọ́ máa yọnu sí ẹ. Ògbẹ́ ẹni bá yọnu sí ẹ. Ó ṣọ́jú ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba lẹ́ ó máa. Bẹ́ẹ̀ àánú mo rí gbà adé orí ọ̀kí. Mọ́mí àánú mo rí gbà adé orí ọ̀kí. Àánú mo rí gbà adé orí ọ̀kí. Àánú mo rí gbà adé orí ọ̀kí. Ọlọ́run ló fògo fọ́lẹ̀ adé orí ọ̀kí. Ọlọ́run ló fògo fọ́lẹ̀ àánú mo rí gbà adé orí ọ̀kí. Ó yá Gbénga sọ fún wọn wípé ó ṣe Ọlọ́run ò bọ́jú mi jẹ́. Ó ṣe Ọlọ́run ò bójú wa jẹ́. Ó fẹ́ rí wa sọ̀tà lẹ́nu. Ó fẹ́ rí wa sọ̀tà lẹ́nu. Kò ní ta fáwọn tóró wá pín. Ó yá lójú wọn ṣá ni ó ṣe. Àti kọ́lé ra mọ́tò. Torí pé ìgbà kan làwọn àwọ̀wọ̀ ṣàwíyẹ. Ó ṣe Ọlọ́run ojú mi jẹ́. Ó yá torí mami Akínyẹmí sọ pé ó ṣe Ọlọ́run ojú mi jẹ́. Ó fẹ́ rí mi sọ̀tà lẹ́nu. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Ó ti lẹ́kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pamọ́.
akínyẹmí tilẹ̀kùn mọ́ gbogbo Òbí kọ́kọ́rọ́ kan wọ́n. ó tilẹ̀kùn mọ́ wọn Òbí kọ́kọ́rọ́ kan wọ́n. ó tilẹ̀kùn mọ́ wọn. Òbí kọ́kọ́rọ́ kan wọ́n. Susu láyé gbà susu ṣàlàyé. ó yá bàá mi sọ pé kì í ṣe wúwo akínyẹmí kì í ṣe wúwo. màmá ọkọ làwọn màmá Dámilọ́lá o màmá Hector kì í ṣe wúwo akínyẹmí kì í ṣe wúwo kì í ṣe wù fọmọdé lè gbé wọ kọ́yé lè pàkà dára o ó yá bàá mi sọ pé àwọn kọ́ ló dá ẹ kí ló ti jẹ́ o wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. màmá ọkọ làwọn yé. màmá Deborah ń gẹ́sẹ̀ àwọn kọ́ ló dá wọn kí ló ń ṣe wọ́n o wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. àwọn kọ́ ló dá ẹ kí ló ti jẹ́ o wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. ó yá mọ́mí ó yá tún sọ fún wọn wípé wọn ò tí ì rí nǹkan kan wọn ò tí ì rí nǹkan kan. wọn ò tí ì rí nǹkan kan. Wọ́n ò tí ì rí nǹkan kan. mọ́mí wọn ò tí ì rí nǹkan kan sẹ́. Wọ́n ò tí ì rí nǹkan kan. àláwọ̀ kan ló dá wa kí ló ṣe jẹ́ o wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. àwọn kan ló dá wa kí ló ṣe jẹ́ o. Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. bóyá tó bá rí bẹ́ẹ̀ torí Gbénga yá sọ fún ọ wípé ọkọ Deborah ọkọ tó Olúwadámilọ́lá ó yá sọ fún ọ wípé ó yá Gbénga màmá pa orí Ọlọ́run mọ́ra o. Olúwa bá ṣe ẹ́ lóore. ọkọ Deborah yé màmá pa orí Ọlọ́run mọ́ra o yé Olúwa bá ṣe ẹ́ lóore. kọrin hallelujah yé ijó ayọ̀ sí bàbá yé kọrin hallelujah ijó ayọ̀ sí kọrin hallelujah ijó ayọ̀ kọrin hallelujah ijó ó yá Gbénga sọ pé ó yá sọ fún wọn pé ọkọ Deborah kí ló gbé fọ́ lọ́rùn tó fi dá ẹ lọ́lá kí ló gbé fọ́ lọ́rùn tó fi dá ẹ lọ́lá. ọkọ Deborah wọn náà ló ń lì Olúgbénga o ọkọ tó Olúwadámilọ́lá yé kí ló gbé fọ́ lọ́rùn tó fi dá ẹ lọ́lá kí ló gbé fọ́ lọ́rùn tó fi dá ẹ lọ́lá. Gbénga ṣòṣe yìí domi fọ́ lọ. ṣòṣe yìí domi fọ́ lọ́rùn ni Yorùbá mi kí Bánjí o Bánjí àtẹ́wọ́ tọ́lá Yorùbá mi kí Bánjí bọ́bọ́ Bánjí ọmọ àtẹ́wọ́ tọ́lá Yorùbá mi kí Bánjí bọ́bọ́ dà ṣòṣe spaghetti fọ́ lọ́hùn ni ṣòṣe indomie fọ́ lọ́hùn ni ṣòṣe indomie fọ́ lọ́hùn ni ṣòṣe spaghetti fọ́ lọ́hùn ni ṣòṣe indomie fọ́ lọ́hùn ni. Oya tó bá rí bẹ́ẹ̀ bá mi tún sọ pé wá wo re tí Jésù mi ṣe. Gègé. Ó yẹ fún wọn níjò mòrò. Ó yẹ fún wọn níjò mòrò. Fún wọn
oníjó múru. Gbẹ́sẹ̀ náà, gbẹ́sẹ̀ náà, gbẹ́sẹ̀ náà, gbẹ́sẹ̀ náà, gbẹ́sẹ̀ náà, gbẹ́sẹ̀ náà. Sún síwájú, sún sẹ́yìn, sún síwájú, sún sẹ́yìn. Kó ń bẹ̀, gbé fún. Ayébó, ayébá, ayébó, ayébó. Oya somebody call him Bobo, somebody call him Bobo. Ayébó, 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 ayébó. Oya fún wọn ní jòmóòrò, fún wọn ní jòmóòrò, fún wọn ní jòmóòrò, fún wọn ní jòmóòrò, fún wọn ní jòmóòrò. Oya gbẹ́sẹ̀ náà, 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 gbẹ́sẹ̀. Ó ẹni tí ó lè náwó kó sùn sẹ́yìn, kó sùn sẹ́yìn. Ẹjọ́ ẹni tí ó lè náwó kó sùn sẹ́yìn, kó sùn sẹ́yìn. Ó yá náwó náwó là wá ń fẹ́. Àwọn ọmọ Akínyẹmí wọ́n jẹ́ dọ́là, wọ́n jẹ́ euro, wọ́n jẹ́ pound, wọ́n tún jẹ́ náírà nílé. Ọmọ Akínyẹmí ó jẹ́ dọ́là, ó yá ó jẹ́ euro, ó yá ó jẹ́ pound, ó tún jẹ́ náírà nílé. Ẹni bá ní kó wẹ́rù. Óyá adé ọ̀gá o ọba tiwa, ọba tiwa. Ọ́fíìsà. Èèyàn tèmi Blacka fún entertainment ọba wa. Màmí. Ó wálẹ̀, ó yọjú. Ọkọ̀ Deborah, Olúgbénga, ọkọ̀ tó Olúwadámilọ́lá. Adéọ̀gá o ọba tiwa. Ẹni tó fi ìfẹ́ ṣe wáyẹ̀. Kò sóhun tó lè yà mí ya Jésù. Ọba ìgbàlà. Òun ṣàlòlùwà. Òun níyé. Òun ṣàlòlùwà. Olúgbénga yé kí ló wí sá. Òun ṣàlòlùwà. Olúgbénga ẹni tó fi ìfẹ́ ṣe wáyẹ̀. Kò sóhun tó lè yà bí ya Jésù. Gbénga o, ó yá Gbénga sọ pé. Ó yá Gbénga tún sọ wípé my daddy, my daddy. Olúgbénga yìí sí ọkọ̀ Deborah, ọkọ̀ Deborah. I'll be singing and shouting and chanting for the rest of eternity. My daddy, my daddy. Ọkọ̀ Deborah yìí sí. IDB. You'll be singing and chanting for the rest of eternity. Bóyá tó bá rí bí ọkọ̀ Deborah tún sọ wípé sọ pé may I never lose my song. May I never lose my song. God is worthy of your worship. Worthy of from my spirit to my soul. Until my voice re-echoes. You are worthy of my word. We are worthy of my word. Oya tó bá rí bẹ́ẹ̀, hallelujah wò kọ́ tó gun èṣù ìwò. Ọkọ̀ Deborah, hallelujah wò kọ́ tí dé èṣù fìjà. Hallelujah wò kọ́ tó gun èṣù ìwò. IPP. Hallelujah mo kọ́ ti dé èṣù fìjà. Dúdúdúdúdúdúdú. Wájà hallelujah. Wájà hallelujah. Wájà
hallelujah sẹ́. Àwa jack hallelujah sẹ́. Wá jack hallelujah sẹ́. Oya wá jack hallelujah sẹ́. Oya tó bá rí bẹ́ẹ̀ bá mi sọ pé orúkọ tó gbà ẹ́ là ó tó múnú ẹ̀dùn tó pa ẹ́ lẹ́rìí ayọ̀ yé. Aládé ewúrà ni àwọn ìbáyẹ̀ ọkọ̀ dé wo. Ó bá ṣọ́ọ̀fọ̀ lára mu kò fún mi ní ṣáínà ẹni ńlá ní sí olùlọ́sọ. Aládé ewúrà ni ó bá ṣọ́ọ̀fọ̀ lára mu kò fún mi ní ṣáínà ẹni ńlá ní sí olùlọ́sọ. Aládé ewúrà ni. Bóyá tó bá rí bẹ́ẹ̀ bá mi tún sọ wípé òkú tó ti kú kò máa lè gbé bọ́ọ̀dì sókè. Bóyá tó bá rí bẹ́ẹ̀ gbogbo ọmọ Akínyẹmí nítẹ̀yìn o ẹ ò jẹ́ báwọn sí ní ọ̀tẹ̀. Ó ṣe màmá bù ó ṣe mo dúpẹ́ yé ẹ ò jẹ́ báwọn pé jọ kò sí ìyàwó ọwọ́ yìí máa rè é wù. Gbogbo tìyàwó Akínyẹmí nítẹ̀yìn o ẹ ò jẹ́ báwọn sí ní ọ̀tẹ̀. Bánjí ọ̀jẹ̀ máa ń hàn pé jọ àbò sí o yé ọwọ́ mi máa rè é funfun. Óyá tó bá rí bẹ́ẹ̀ ẹ káàbọ̀ sílé agbára bá a ṣẹ́kù. Khalid bọ̀bọ̀ fáfáì bọ̀bọ̀ yé wọ́n ní yóò lẹ́rù kú òní ní ṣáìkù. Ẹ bá rí ẹ̀kọ́ yé máa tẹ̀tẹ̀ kó wá pa ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́ọ̀s ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́ọ̀s ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá. Óyá tó bá rí bẹ́ẹ̀ àyà Akínyẹmí ọwọ́ yìí dà o ẹ jẹ́ ká rọwọ́ Mama Khalid. Ay, ó ṣe mo dúpẹ́. Óyá tó bá rí bẹ́ẹ̀ alẹ́ ní tó bá dènà dé wá Jésù ti dènà dé. Ay, ọ́fíìsà ó ṣe mo dúpẹ́. Àsùnwà pé ó ní ikọ̀ ẹ láéláé. Number 1 labalábá tó dènà dé yìí àjọ rẹ̀ àyà gbogbo fẹ́ dà. Ay, ìwọ yóò máa yọ̀ nínú Olúwa ṣeun ó fèrè ṣiṣẹ́ ọba tó ń ṣoore fún ní láìwò bẹ̀ mo wá yìnyín o bàbá ìwọ tó ń ṣoore fẹ́ni tí o mọ̀ yìí mo gbóṣùkà fún ọ ọba tó ń ṣoore fún ní láìwò bẹ̀ mo wá yìnyín o
ìwọ tó ó yá mo dúpẹ́ mo dúpẹ́ mo dúpẹ́ mo dúpẹ́ mo dúpẹ́. Ó yá mo dúpẹ́ ó yá mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ bèbí ó sanwó ẹ̀ fine bèbí mo dúpẹ́ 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 mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ ọpẹ́ lọ́pẹ́ rẹ ayé ìgbà tí ẹrù mi síbò yé ọpẹ́ lọ́pẹ́ rẹ ayé ìgbà tí ẹrù mi dàbí yé mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sábà yé mo yìn ọ́ o Jésù pé mo ní ó sì ó yá torí Deborah special rendition mo wá rí fún ọ o ọlọ́lá Oluwadamilola sọ pé ìmọ́lẹ̀ tó ń tàn sínú òkùnkùn rẹ ògo ni forúkọ rẹ ìyàwó lẹ́yìn rẹ kò sí o ìwọ ni tọ́ni ọgbà mojúbà rẹ ọba mímọ́ Deborah òwòlẹ̀ ọkàn làwọn sọ pé ọba tó mo wá rí fún ọ ọlọ́lá ìmọ́lẹ̀ tó ń tàn sínú òkùnkùn rẹ ògo forúkọ rẹ ayé lẹ́yìn rẹ kò sí o ìwọ nìkan. Ó yá tó bá rí bẹ́ẹ̀ bá mi sọ fún wọn pé mo ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Àbúrò ti gbé kàdà. Sísá ìlọ ìyàwó sẹ́nétọ̀ sáfónífojì ikú àti ìgbàgbé ẹ̀ àyà sẹ́nétọ̀ àti ro ẹ́pì pé kò sí ìrètí fún ẹ. Torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn ta kọ̀ mọ́ mi òyà ìdẹ́míjà mọ́dọ̀ mi nira láti gbà mo ti gbàgbé sí àti ràmí padà ti sọ gbèsè mi ní. Oya Jesus yours is the victory hallelujah kèsì ọlọ́run sẹ́mi fi hallelujah pèsè wo wú fẹ́ fọ́ mi you are open every gate ẹ̀sà mi sọ ní yọdún. Àyà sẹ́nétọ̀ tẹ́lẹ̀ ó mọ̀ yóò tẹ́lẹ̀. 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 Óyá ó ti lẹ́kùn mọ́ gbogbo wọn ó fi kọ́kọ́. Àyà sẹ́nétọ̀ tilẹ̀kùn mọ́ gbogbo wọn ó fi kọ́kọ́rọ́ kọ́kọ́. Óyá tó bá rí bẹ́ẹ̀ sẹ́nétọ̀ sọ pé alágbára lọ́lọ́run mi o. Sẹ́nétọ̀ alágbára ní Jésù ríya tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló yé alágbára lọ. Sẹ́nétọ̀ sanwó ẹ̀ alágbára lọ. Yé alágbára ní Jésù ríya tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló. Ibi tẹ̀sí wa dé.
pé a lè débẹ̀ o. Àyìnyàn lógo, àyìnyàn lógo, àyìnyàn lógo, àyìnyàn lógo. Ibi tẹ̀sí mi dé, ẹ mọ̀ pé o lè débẹ̀ o. Oya special edition, oya gbọ́, wàá gbọ́ àdúrà mi o. Jehova wa gbọ́ àdúrà mo gbà o. Wàá gbọ́ àdúrà mi o. Jehova wa gbọ́ àdúrà mo. Oya pàtó bá ń kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn. Sẹ́nẹ́tọ̀ sọ pé máa kọjá lọ lára mi o láyà o yé pàtó máa kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn. Máa kọjá lọ lára mi o. Gabriel sọ pé pàtó máa kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn. Paul Gabriel máa kọjá lọ lára mi o láyà èrò bá mi kí Paul ó ṣe Paul ó ṣe mo dúpẹ́. Èèyàn ti Deborah pàtó máa kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn. Paul máa kọjá lọ lára mi o láyà o ó ṣe Paul. Gabriel sọ pé pàtó máa kọjá ó pàtó máa kọjá. Àpò máa ń lọ lára mi o láyà o Ọlọ́run àgbáyé. Oya tó bá rí bẹ́ẹ̀ sẹ́nẹ́tọ̀, oya ire níwájú ire lẹ́yìn ire ní tìyẹ o. Oya ire lọ́tún ire ló sì máa ríre gbà. Ìṣòní tí mi lọ́nà ire ayọ̀ mi. Ẹ̀mí mímọ́ ló takóso ire ayé mi o. Oya ire níwájú ire lẹ́yìn ire ní tèmi. Débọ́lá. Ire lọ́tún ire ló sì máa ríre gbà. Ìṣòní tí mi lọ́nà ire ayọ̀ mi. Ẹ̀mí mímọ́ ló takóso ire ayé mi o. Hector. Bá lóhùn fẹ́ dínà Hector. Tàbí tó fẹ́ máa gbógun ti ṣe mama Hector. Ó jẹ́ nínú ilé ní tàbí mama gold. Ọ̀rọ̀ àyájọ́ ti nú bíbélì ní màkà fún. Ẹni tó bá fẹ́ ní ayé mi lára. Mi ò mà ní kí ẹni máa lọ́ọ́ fẹ́ kó máa jẹ kọ́. Àjọ nínú bíbélì ní màkà fún o. Ire níwájú ire lẹ́yìn ire nílé. Ire lọ́tún ire ló sì máa ríre tán. Èso yìí ní lọ́nà ire ayọ̀ mi. Ẹ̀mí wọn ló pàkóso ire ayọ̀ mi o. Oya Hector. Ọkọ tí mama gold Olúwa fún mi láyọ̀ ọmọ látòkù ọmọ ajé lóde Òṣogbo kò tẹ mọkùnrin pa máa gbẹ́sẹ̀ lọ́gọ̀ọ̀kan mama gold mama gold mama gold mama gold sọ pé ògbà tòrògùn wá ògbà tòrògùn wá yẹ. Amago ògbà tòrògùn wá ògbà tòrògùn. Kọ́má fẹjọ́ rẹ sùn ká kọ́má fẹjọ́ rẹ sèké kọ́má fẹjọ́ rẹ tẹ̀mí bí o fẹ́ràn rẹ. Ògbà tòrògùn wáyé o. Amago ògbà tòrògùn wáyé o. Yorùbá mi kí Mrs. Adeniyi. Oya sọ pé kò ṣe. Mrs. Adeniyi oya Amago ìwọ ò bá wọn wá ìwọ ò ní bá wọn lọ. Mami Adeniyi èèyàn ti bàbá àbèjì rè Mami Adébóyè ọmọ ẹgbẹ́ Aláké ìwọ ò bá wọn wá. Gébé dọ̀bọ̀ ọ̀tọ̀tọ̀ láàrin wa ọ̀tọ̀tọ̀ láàrin wa. Ilé ayé ilé ayé ilé ayé yìí la pàdé o. Ó yá tó bá rí bẹ́ẹ̀ mi sì Adéní Olúwa ló pè é ìwọ kọ́ ló pè é kò lè bàjẹ́.
ààrẹ collection. Gabriel olúwa ló pè é ìwọ kan ló pè é ààrẹ kò lè bàjẹ́ ọmọlá tó kú o màmá ẹni ọlá o ṣé mo dúpẹ́ ó yá kò lè bàjẹ́ o olúwa ló pè é ìwọ kan ló pè é ààrẹ kò lè bàjẹ́ màmá ẹni ọlá dé kò lè bàjẹ́ o màmá ẹni ọlá o Gabriel recognize presence ṣe dáadáa ṣùgbọ́n pé ó ní kàn ẹ́ lọ. Ó yá màmá ẹni ọlá sọ fún wọn pé ọlọ́run ló ń ṣòun gbogbo ẹ̀dá kọ́ lè máa tira ọlọ́run ló ń ṣòun gbogbo ẹ̀dá kọ́ lè máa tira. Ọlọ́run ló ń ṣòun gbogbo ẹ̀dá kọ́ lè máa tiraka ọlọ́run ló ń ṣòun gbogbo ẹ̀dá kọ́ lè máa tiraka. Ibi tẹ́lí kan ṣe dé o. Àwòye ibi tẹ́lí kan ṣe dé tó ló ti sú mi òwò torí mo jẹ́wọ́ pé mo ní bùkátà tèmi bàbá lókè. Bóyá tó bá rí bẹ́ẹ̀ màmá gold sọ fún wọn pé ọwọ́ olúwa ń bẹ lórí ayé o. Sáré ọwọ́ olúwa ń bẹ lórí ayé o. Ó gbé mi fò ó gbé mi sáré ọwọ́ olúwa ń bẹ lórí ayé o. Ó gbé mi fò ó gbé mi sáré ọwọ́ olúwa ń bẹ lórí ayé o. Màmá ẹni ọlá Oya tó bá rí bẹ́ẹ̀ ọkọ̀ Dèbórà bá mi sọ pé ó ṣe mí dàbí òun ó pín mí ní ìpín tí ó jọ tẹ́ni kéèké. Pẹ́sù. Màmá ẹni ọlá ẹ ṣé mo dúpẹ́ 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 ọmọ ọlá tó kú o. Pẹ́sù. Ìwọ ò lálẹ́ o ìwọ ni àmì àṣẹ̀dá látọ̀run. Àdágbè yìí nìyẹn ó wá fi níjọba ohun gbogbo tó ti kọ́kọ́ dá sáyé. Ọkọ Dèbórà ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ àkọ́bí ìrọ̀yìn ojú ògo rẹ̀ ní. Kẹ́ńgà oní mi yẹ nínú ẹni tí orí ẹ orí kọ̀ọ̀kan. Ladies club ẹni tí orí kò rí nǹkan kan o. Ẹni tí orí ẹ orí kọ̀ọ̀kan. Ẹni tí orí wa orí kọ̀ọ̀kan. Ẹ ṣé mo dúpẹ́ yé ẹni tí orí ẹ orí kọ̀ọ̀kan. Ọkọ Dèbórà nítorí wípé ọkọ Dèbórà túbọ̀ ọkọ Dèbórà tún sọ fún wọn pé Ọlọ́run kò dàbí ènìyàn arónípin. Àyà ti Santi má gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àyàtọ̀ mọ́ Kẹ́hìndé mi àyànfẹ́ súnmọ́ mi níbí. Ó yá èyí náà gánà sí náà sún gọ́gọ́gọ́. Èyí náà gánà sí náà sún. Èyí náà gánà sí náà sún. Ìbéèrè ó ṣe. Yorùbá mi kí ìbéèrè bébí. Èyí náà gánà sí náà sún. Gana zinazu oya ese bube àdúrà fa ìbọ̀tù ese bube I'm so glad you found me worthy. Ìbéèrè sọ pé I can tell and I know it's your grace all my days I will sing your praise. Oya sọ pé what a marvelous God, what a marvelous God, he has done marvelous things for me. What a marvelous God, what a marvelous, he's yet to do marvelous things for me.
ìbéèrè bébí wọ́n tẹ máa bẹ́ lọ sọ wọ́n tẹ máa bẹ́ lọ sọ ìyàtọ̀ máa bẹ́ lọ sí sọ mi. Wọ́n tẹ máa bẹ́ lọ sọ wọ́n tẹ máa bẹ́ lọ sọ. Ó yá torí ebéèrè ekú èmé. Eku eme, you are the living God. Hey, is there no one like you? Eku eme, a recollection. Eku eme, you are the living God. Is there no one like you? Eku eme, ebere, eku eme. Ebere, eku eme, eku eme. You are the living God. Is there no one like you? Oh yeah, ebere shukudima. Ebere shukudima. Ebere shukudima. Ebere shukudima, ebere go, ebere shukudima, ebere shukudima, ebere shukudima, ebere shukudima. Alisa, èyí náà gan náà ṣe náà sùn. Èyí náà gan náà ṣe náà sùn. Inaga nasi nasu, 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 inaga nasi nasu. Oya recollection súnmọ́ mi níbí tímọ́tímọ́ ti sáǹtì ọmọ Adébóyè. Ìwọlẹ̀ ni Ọlọ́run mi gbèrò ọwọ́ a sọ pé kò ṣubú. Ọkọ̀ ọmọ olóhùn tó dùn. Àwọn tí fún tèrè àǹdà ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn yẹyẹ ayé wọn ò lẹ́yìn. Yorùbá mi kí Jamiu ọmọ Akínyẹmí bàbá Khalid. Gbogbo ti kú Iblante Travel Santos lọ́wọ́ ẹ ló wà. Jamiu ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ ayé wọn lẹ́yẹ mú. Jamiu ọlọ́run ètò lọ́lọ́run ọba ó ṣàyẹ̀ ẹ́ kiri. Aláàjì ọlọ́run ètò lọ́lọ́run ọba ó ṣàyẹ̀ ẹ́ kiri. Ó yà torí Jamiu láìlá ìlàláwù gbogbo ọlọ́run gbọ́. Jamiu bàbá Khalid. Mama Khalid níbo ló wà mí ò rí ohun dà. Súnmọ́ mi níbí Mama Khalid. Jamiu ló gbẹ́sẹ̀. Láyìlá ìlàláwù gbogbo anọ́bì alájì. Láyìlá ìlàláwù mọ̀ṣọ́ ìyá Khalid. Láyìlá ìlàláwù gbogbo ọlọ́run gbọ́. Láyìlá ìlàláwù gbogbo anọ́bì gbọ́. Láyìlá ìlàláwù mọ̀ṣọ́ oríire. Àlọ́pọ̀ mọ́kà mọ́róró àlùjọ ń lọ nílé wa. Ẹ ṣé mo dúpẹ́ bámi Akínyẹmí olórí ẹbí. Ẹ ṣé mo dúpẹ́ olórí ẹbí pátápátá sanwó Jamiu ó sanwó Mama Khalid. Àlọ́pọ̀ mọ́kà mọ́róró àlùjọ ń lọ nílé wa. Àlọ́pọ̀ mọ́kà mọ́róró àlùjọ ń lọ nílé wa. Ó yá bá mi sọ pé aláwùmọ́ àmì.
aláwùmọ̀ àmì alájì mi Jamiu ọmọ Akínyẹmí aláwùmọ̀ àmì aláwùmọ̀ àmì ẹni tí jẹ jíjó lọ oníkó lọ alájì aláwùmọ̀ àmì aláwùmọ̀ alájì aláwùmọ̀ àmì aláwùmọ̀ àmì ẹni tí jẹ jíjó lọ oníkó lọ ọmọ tí ó. Gbogbo ti kiri plantain and travels and tours. Aláwùmọ̀ àmì Jamiu aláwùmọ̀ ẹni tí jẹ jíjó lọ oníkó náà ọmọ tí tíya. Aláwùmọ̀ àmì aláwùmọ̀ àmì aláwùmọ̀ àmì aláwùmọ̀ àmì ẹni tí jẹ jíjó lọ oníkó náà. Ó yá tó bá rí bẹ́ẹ̀ Jamiu ìrèdè ìrèdè o. Jamiu ìrèdè ìrèdè o. Bàbá Kàlí ti yẹ yàtọ̀ ìrè ọ̀lẹ́dẹ̀. Bàbá Kàlí ti yẹ yàtọ̀ o. Ọmọ Akínyẹmí mi bàbá Kàlí ti. Alájì ìrèdè ìrèdè o. Ìrèdè ìrèdè o. Jamiu ti yẹ yàtọ̀ ìrè ọ̀lẹ́dẹ̀. Jamiu ti yẹ yàtọ̀ o. Ọmọ Akínyẹmí Jamiu bàbá Kàlí gbogbo ti United bàbá Rihanna bàbá Kàlí ìrèdè ìrèdè o. Ọmọ Akínyẹmí ti yẹ yàtọ̀ ìrè ọ̀lẹ́dẹ̀. Ọmọ Akínyẹmí ti yẹ yàtọ̀ o. Óyá tó bá rí bẹ́ẹ̀ Jamiu óyá sọ fún wọn pé àwọn ayé ẹni tó bá jọ wọ̀ ọ́. ẹlẹ́nu rẹ̀ sọ o wọ́n lè sọ ohun tó wù ọ́ o Jamiu nígbà tó ìṣọ́ lọ́hùn ọba Jamiu sọ bẹ́ẹ̀ àwọn ayé ẹlẹ́nu rẹ̀ sọ o wọ́n lè sọ ohun tó wù ọ́ o nígbà tó ìṣọ́ lọ́hùn ọba. Yorùbá mi kọ́ mọ Amusa bàbá Victor ẹ̀jẹ̀ Èkó àsùngbàgbé oníkọ̀ ẹ̀ láìláì ó yá Ọlọ́run gbé hàn sókè èyí wá ṣubú rẹ̀ Ọlọ́run gbé hàn sókè èyí wá ṣubú rẹ̀ àtijọ́ lọ́nà ẹ̀ ò lè bá wa. Yorùbá mi kọ́ Láwálé o. Ọkọ tó bí ọlá bèbí mama Victor Ọláwálé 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 Ọláwálé. Abíọ́lá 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 Abíọ́lá. Óyá tó bá rí bẹ́ẹ̀ wálé òótọ́ ológun mi kọ́. Óyá abọ́ oníbù mi mọ́. Ó ṣàánú gómù mi. Ó ṣàmọ̀ pé ó lẹ́nìkan àbí o. Ọmọ ní ojú ogun rẹ̀ àbí o. Bíọ́lá ohun tó olómù mi kọ́. Àbọ̀ oníbù mi mọ́. Ó ṣàánú gómù mi. Ó ṣàmọ̀ pé ó lẹ́nìkan àbí o. Ọmọ ní ojú ogun àbí o.
Bóyá tó bá rí bẹ́ẹ̀bí ọ̀la ní tìyẹ o. Ó jẹ́ báwọn sí i. Ó jẹ́ báwọn pé jọ àbòsí o. Ọmọ mi máa ló gbogbo rẹ̀. Oya Jamiu gbogbo túlé o wọ́n ní ẹ̀ máa tún gbàgbé ní. Abakalí omi ilẹ̀ jẹ́ rọra má balẹ̀ yìí jẹ́ o. Ẹ bá bàbá jẹ́ o kò sọ pé ká má kórè. Gbogbo túlé o wọ́n ní ẹ̀ máa tún gbàgbé ní. Omi ilẹ̀ jẹ́ rọra má balẹ̀ yìí jẹ́ o. Ẹ bá bàbá jẹ́ o kò sọ pé ká má kórè. Oya ògiri ojú ló tẹ̀rí ẹ kò ṣe fi. Ògiri ojú ló tẹ̀rí ẹ kò ṣe fi jà lọ. Láìjà agiri láìjà tọ́kùn pé ó jẹ́ lájú ẹ. Oya tó bá rí bẹ́ẹ̀ Oya Jamiu ìbá ti káwọ́ lé fún Jamiu mi ò káwọ́ sókè ìfẹ́ nìkan kò mọ́ kiri ní ìtàjà báyìí. Alhaji Oya Oya Alhaji sọ fún wọn wípé Oya àjọ ń dunnú lójijì ló ti kọ́ bínú àjọ ń dunnú lójijì ló ti kọ́ bínú erílé káàbó sí àbárọ̀ ọkọ̀ bẹ́ẹ̀ sí ọ̀ráyè máa làbó sí ọlọ́tẹ̀ ló máa jẹ́ sí. Jamiu ọ̀gá wa ànábì ọmọlé àyàwó ànábì àfúnni ló jẹ máa wo bẹ̀ alágbe tó bá Jamiu èèyàn àbí Oya kí lọ tún fẹ́ ọ̀bínú ọmọ ológo. Ọ̀bínú ọmọ ológo. Ẹ̀mọ́ ni ó yá wá dé o. Ọ̀bínú ọmọ ológo jẹ́. Ọ̀bínú ọmọ ológo sọ. Jamiu ọmọ ológo sọ. Bàbá Khalid ọmọ ológo sọ. Ọmọ ológo sẹ. Bàbá rí Anna ọmọ ológo sẹ. Bóyá wọ́n bínú ọmọ ológo sẹ. Bóyá tó bá rí bẹ́ẹ̀ bàbá Khalid ó yá sọ fún ọ pé yé. Bóyá tó adé máa ṣeré kele adé ń kú. Adé ṣeré kele adé ń kú gẹ́gẹ́ níbi tí ẹlẹ́yìn gbogbo. Ó kọlu gbá ẹlẹ́yìn ìgẹ́ ẹlẹ́yìn dẹ̀fọ́. Ààrẹ collections súnmọ́ mi. Ẹlọ́mi bàwọ̀ adé wá kó wá sanwó gbèsè o. Káyọ̀ máa ró sanwó adé wá jìyà o. Ìjà kìí jẹ́ mi ọbẹ̀ bàbá má jẹ. Ó yá ọmọ odò ọláwó yá sọ fún ọ pé báyìí náà ni ó báyìí náà ni ó. Báyìí náà ni ó báyìí náà lọ ti jó. Báyìí náà ni ó báyìí náà láti jó. Báyìí náà ni ó báyìí náà láti jó. Oya ààrẹ collector just like that bí wọ́n ṣe ń jẹun sókè kí wọ́n máa. Ọ̀dọ́ wo ti kú wo. Mo róhun tó dùn. Jọ̀sáìdá bí wọ́n ṣe ń jẹun sókè kí wọ́n máa jẹun wálẹ̀. Ààrẹ collection àdìgbé jọ̀sáìdá bí wọ́n ṣe ń jẹun sókè kí wọ́n máa jẹun wálẹ̀. Jọ̀sáìdá bí wọ́n ṣe ń jẹun sókè kí wọ́n máa jẹun wálẹ̀.
ó yà recollection ìwọ lọmọ lọ́wọ́ láàrin èrò yé ìlú adìyẹ láàrin àjà orí ló mọ̀mọ́ yẹ bá mi pàtẹ ọmọ kóró tó dùn. gbogbo títí ló lọ máa dẹ̀dẹ̀ náà kó. ọ̀tọ̀ gbọ̀ngàn làṣà ṣe. ìwọ lọmọ lọmọ láàrin èrò ìlú adìyẹ láàrin àṣà orí ló yọmọ yẹ bá mi pàtẹ ọmọ yé lọ́kẹ́rìtì bóyá tó bá rí bẹ́ẹ̀ Jamiu àyẹ̀ntà fọ̀mà Abuja gbogbo àgọ́ládà. àyẹ̀ntà fọ̀mà Abuja gbogbo àgọ́ládà. wọ́n ní mo tàka túnbẹ̀ sí àwọn ọ̀tá. I don't feel comfortable do big babas power. I don't love my shawama. I don't go àgọ́ládà. àyẹ̀ntà fọ̀mà Abuja gbogbo àgọ́ládà. àyẹ̀ntà fọ̀mà Abuja gbogbo àgọ́ládà. wọ́n ní mo tàka túnbẹ̀ sí àwọn ọ̀tá. ṣéun I don't feel force I mean big babas power. I don't love my shawama. Ààrẹ collection ààrẹ ọjọ́ yẹn máa rí o collection ṣéun o ṣéun tí wọ́n ti ròpin pé kí ni kò lè bá wọn dé ní ọmọ o padà ẹni tó wá fọwọ́ sọ́ra pé ọmọ wa ni yé ààrẹ ọjọ́ yẹn máa rí o. Bóyá má dúró má jàpọ̀ má sáré aṣáájú láyé. Má dúró má jàpọ̀ má sáré aṣáájú láyé. Má dúró má jàpọ̀ má sáré aṣáájú láyé. ọmọ kí ẹmí ẹ ṣe mú dúpẹ́ dúpẹ́ ààrẹ collection bàbá mo róhun tó dùn àsùgbàgbé ó ní kàn ẹ láéláéláéláéláéláé. ẹ ò fẹ́ ní tí ó bá mọ̀ mí èmi lọ́mọ mástà akọrin bí ẹni jẹ̀kọ́ akọrin bí ẹni láyé ààrẹ collection ṣó ń gbóhùn lẹ́nu mi dáadáa àsùgbàgbé ó ní kàn ẹ láéláéláé kó ń bẹ̀. Ààrẹ collection àti ìwà àti pẹ́ látàáyé alálùmọ̀lẹ̀ Olúwa gbọ́ tèmi Ìdòwú níbo ló wà mí ò rí súnmọ́ mi níbí ọkọ̀ tàjọkẹ́ níbo ló wà mí ò rí. àdì bá ń tọ́jú ẹ̀ blessing fine fine baby ọ̀rẹ́ tèbèrè aya ti Santi ọmọ Adébóyè àtùgbàgbé omi kan ẹ̀ lára àwọn tó ká tíṣà. Blessing me, I am very blessing. Oh yeah, blessing, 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 blessing. Oh yeah, blessing. Oyimo, oyimo, oyimo. Bless, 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 bless. Oh yeah, oyimo, oyimo, oyimo. Bàbá mo rọ blessing. Inú ayé mi o, oríṣẹ́ ọwọ́ rẹ o. Inú iṣẹ́ mi o, èmi àti mo ń kẹ́ o. Kí lájọ ń kẹ́ o, ìrànlílà ń kẹ́ o. Ẹja jọ máa kẹ́ o. Oyinbo, oyinbo, oyinbo ìrẹ̀lá. Mẹ́sì sọ pé oyinbo, oyinbo ìrẹ̀lá. Oyinbo, oyinbo ìfẹ́sì, bàbá mo rọ́wọ́ rẹ o. Nínú ayé mi o, mo ní iṣẹ́ ọwọ́ rẹ o. Nínú iṣẹ́ mi o, èmi àti mo ń kẹ́ o. Kí lájọ ń kẹ́ o, òun àníyá ń kẹ́ o. Blessing, ó yá blessing. Ààrẹ collection ṣe lẹ́pẹ̀ mi sáàdì ọmọ abébí ìwọ kì í stop. Ẹ̀ là ń ṣe sí mọ́nì, ọ̀rọ̀ owó yẹn ṣá ló bá mi.
If I don't spend you money, that one know me say I stingy. Àsọmọgbọ́n mo kàkú kó má lọ tọ́ lọ́wọ́ mi. Alájàgà mo wọ̀ sọ́nù. Àbí ríjà mo wọ̀ sójú. Alájàgà mo wọ̀ sẹ́sẹ̀. Ọmọ mi ò kì í lójú mi. Blessing, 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 blessing. Oh yeah, blessing follow you. Banana follow you. I'm not into you. And I'm into you, oh baby. Blessing follow you. Banana follow you. Paparazzi follow you. And I'm in love with you, yeah. Oh yeah, blessing follow you. Banana follow you. Betty follow you. And I'm in love with you, baby. Oh. Santi. Ebere. Oya ebere sọ pé oye lóde máa ní kíkéré lálá Chineke bímọ. Ebere oyoma ebuberike oyoma ebuberike oyoma oya le ma ne bi pelo na la ebere oya omeliwo Yesu ye na re kele omeliwo Yesu ye na re kele omeliwo Yesu ye na re kele omeliwo Yesu ye na re oya ìbéèrè who dey hear wetin God no talk yeah I no dey hear wetin devil talk. Nobody there. Oh yeah, everybody get up. Everybody. The Bible says. Oh yeah, everybody stand up. Oh yeah, nobody there. I know hello baby. Ẹ̀sùn mi ò bá ti já bọ́ pẹ́lọpẹ́ rẹ̀ kòtò tó tàjẹ́ fún mi èmi kọ́ mo kò sí ogé mi lókè ju àwọn ọ̀dà mi lọ àánú rẹ̀ ló ń gbé mi fò mi ò bá ti já ọlátómi kòtò tó tàjẹ́ fún mi èmi kọ́ mo kò sí. Oya
fẹ́ǹsì tún sọ fún ọ wípé bóyá mo kàn ṣàkọ̀ wípé ẹ lágbára. ọkọ̀ èmi ni wípé mi ò lè tẹ́ o ẹni tí mo gbójúlé kì í ṣe nìyàn tí ó fi ṣèké ráyé ìyá òde jẹ láéláé mo kàn ṣàkọ̀ wípé ẹ lágbára. ọkọ̀ èmi ni wípé mi ò lè tẹ́ o ẹni tí mo gbójúlé kì í ṣe nìyàn tí ó fi ṣèké ráyé ìyá òde jẹ. bẹ́sù torí pé tó bá ṣẹ̀ṣẹ̀ wò ó bàbá mi ló dá agbára ń tọ́ ìyẹn kọjá rádaràda mo ṣàjábọ̀ wípé ẹ tó kì í o kàkà kí n tẹ èṣù fúnra ẹ ló máa tẹ sọ́rọ́ sókè. mo kò jábọ̀ wípé ẹ lágbára mo kàn èmi ní wípé mi ò lè tẹ́ o ẹni tí mo gbójúlé kì í ṣe nìyàn. bí omi ṣe ké láyé ìrẹ̀lẹ̀. ọ̀yà óyá fẹ́ǹsì tó bá wá tún wá rí bẹ́ẹ̀ fẹ́ǹsì sọ fún wọn pé tí máa ní kíkà ọdún wa kọjá lọ kò sọ́ba àbí rẹ̀. àánú tí mo rí gbà iye bí ẹni kò sẹ́ni bí rẹ̀. ó tàtẹ́yìn rẹ̀ gbọ́dọ̀ ó tún mímú dún lọ́jọ́ lọ́ṣíṣí kò sọ́ba àbí rẹ̀. fẹ́ǹsì èmi ẹni aráyé so lókun mọ́lẹ̀ olúborí ló bá mi tú o. bóyá ẹbí làáyé àgọ́ ẹ̀jẹ̀ ké kò sọ́ba bí rẹ̀ o. àánú tí mo rí gbà iye bí ẹni kò sẹ́ni bí rẹ̀. ó tàtẹ́mi rọ̀gọ̀dọ̀ ó tún mímú dúró jọ lọ́ṣíṣí kò sọ́ba bí rẹ̀. àánú tí mo rí gbà iye bí èmi kò sẹ́ni bí rẹ̀. ó sì kẹ́sù pàdídà rẹ̀ collection ó yá tó sọ fún wọn pé màmá pa karamọ́ mi ọ̀rọ̀. gánú sí àwọn pa karamọ́ mi ọlọ́run kò ṣàlékún àánú rẹ̀ lórí mi ọlọ́run kí ẹ̀gún má ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ ayé má ṣe rí. Mama pa karamọ́ mi ọlọ́run. Bẹ́sù mama pa karamọ́ mi ọlọ́run. Kò ṣàlékún àánú rẹ̀ lórí mi ọlọ́run. Kí ẹ̀gún má ṣe fún mi lẹ́sẹ̀ kó káyé má ṣe rí. Kòtò gbà ó. Olúwa gbọ́ tèmi tòun máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ṣeun ọ̀nà ńlá tí mo bá ròde ṣeun fáfáì bọ̀bọ̀. Olúwa gbọ́ tèmi tòun ṣeun ó ṣe mo dúpẹ́. Ṣeun bọ̀bọ̀ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan àdúrà ẹ ti gbà. Ó yá tó bá rí bẹ́ẹ̀ Olúwa gbọ́ tèmi lọ́dún táwa yìí Olúwa. lọ́dún táwa yìí Olúwa. Bóyá bàbá bá jẹ wà ní ojú kan. bàbá bá jẹ wà ní ojú kan. Ẹ̀kọ́ lámì pọ̀ bí ológun. Jẹ́kọ́ lámì pọ̀ bí ológun. Ẹ̀kọ́ lámì pọ̀ bí ológun. Jẹ́kọ́ lámì pọ̀ bí ológun. Ẹ̀kọ́ lámì pọ̀ bí ológun. Jẹ́kọ́ lámì pọ̀ bí ológun. Bóyá tó bá wá lè ṣe yí Olúwa. Bàbá wa lè ṣe yí Olúwa. Ṣéun tó bá wá lè ṣe yí Olúwa. Bàbá wa lè ṣe yí Olúwa. Ọkọ̀ Dèbórà ti dé máa gbẹ́sẹ̀ lọ kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀. Ṣeun bọ̀bọ̀ súnmọ́ mi níbí. Àsìgbàgbé oníkan ẹ̀ ṣeun. Ó yá torí ṣeun bọ̀bọ̀ bá mi sọ pé àkìkì tán òwe Ọlọ́run mi ìwọ ni mo máa sí o. Àkìkì tán òwe Ọlọ́run mi ìwọ ni mo máa sí. Ṣeun bọ̀bọ̀ sọ
sọ pé ọ̀run àwọn ọ̀run kéde yìí rẹ̀ o ìwọ ló fọ̀rọ̀ táwọn. ṣeun mọ̀nàmọ́ná ń dúpẹ́ kúrúkúrú yíyan o omi ríru àti yíyan lógo olúwa gbọ́ tèmi ìdòwú àkìkì tán òwe ọlọ́run mi ìwọ ni ó yá tó bá rí bẹ́ẹ̀ jọ̀nù á jẹ́ kó yà ọ́ lẹ́nu wo. yorùbá mi kí suko ó náwó ọkọ̀ Deborah suko ọkọ̀ Deborah ọkọ̀ tó Olúwadámilọ́lá àná Adébóyè ọkọ̀ Deborah kílẹ̀ wí ọkọ̀ Deborah kílẹ̀ wí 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 tó bá rí bẹ́ẹ̀ wọ́s. ó yá sọ fún gbogbo wọn wípé sọ fún wọn pé mo wo bí tí mo ti bẹ̀rẹ̀. ọkọ̀ Deborah ọkọ̀ t'Olúwadámilọ́lá sọ fún wọn pé mo wo bí tí mo dé. mo wo bí tí ò ti bẹ̀rẹ̀ mo wo bí tí mo dé. ó yá gbogbogbò ló yẹ ọ́ bàbá. bàbá gbogbogbò ló yẹ ọ́ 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 gbogbogbò ló yẹ ọ́. ó yá àwọn kan ní òkè alex bàbá sọ pé òkè ẹfun. yé àwọn kan ní o useless bàbá sọ pé o useful. èrò bá mi kó lórí ẹbí sàkúbì pàpẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan o àsùngbàgbé oníkan ẹ̀ láéláé ọmọ ogun di mú yé ni o máa pè é. ó yá tó bá rí bẹ́ẹ̀ bá mi sọ wípé kúlẹ̀kúlẹ̀ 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 kúlẹ̀kúlẹ̀. àjọkẹ́ súnmọ́ mi níbí torí Elédùmarè torí Ọlọ́run ọba. àwọn kan ní o useless bàbá sọ pé o useful. Olúwa gbọ́ tèmi ọmọ Adébóyè. ṣó ń gbóhùn lẹ́nu mi dáadáa. ó yá ẹ̀dí bá ṣì wà láàyè ìrètí òpin o. Suko ló ń sanwó ẹ̀ ó sanwó aya John. ẹ̀mí bá ṣì wà láàyè ìrètí òpin o. aṣohun gbogbo lọ́wọ́ Ọlọ́run kì í kọjú ọ̀rọ̀ Ọlọ́run òní ọlá ìṣẹ̀láyé Suko ọkọ̀ kìnìún bàbá kígbe bí kíkọ́ àwọn tó gbẹ́kẹ̀lé yóò ṣàlàyé ní ohun tó dára Ọlọ́run ló lè fún ni láyọ̀. òní olóògùn ní láyọ̀ kọ́kọ́ ó ní ní ọ̀rọ̀ kó ló lókè bàbá ọba òkè ló lóyè kúkọ́ lábọ̀ omi láyọ̀ kí ilé gbẹ̀yìn ayé. Yorùbá mi kó John ọmọ Adébóyè àyà tí John máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan rékèrékèrékè lẹ́wà àdúgbò máa dán máa gá gọ́jọ́gọ́jọ́ àyà tí John Olúwa gbọ́ tèmi. Oya John oya àdúrà ẹ ti gbà o àdúrà ẹ ti gbà o. John
àdúrà ẹ ti gbà o. àdúrà ẹ ti gbà. ó yá jọ ń sọ pé wọ́n rò pé ó ti tán. olúwa gbọ́ tèmi lòun wọ́n rò pé ó ti parí. John wọ́n rò pé ó ti tán. olúwa gbọ́ tèmi wọ́n rò pé ó ti parí. ọ̀nà tó lúwa gbé gbà ó wá jẹ́ ọ̀nà ìyanu. ẹ wò ó ẹ tú o. ẹ wò ó ẹ tú o. ọ̀là ò tán ọ̀là kù sẹ́yìn jaburata. John wọ́n rò pé ó ti tán. wọ́n rò pé ó ti parí. ọ̀nà tó lúwa gbé gbà ó tún jẹ́ ọ̀nà ìyànjẹ́. ẹ wò ó ẹ tú o. ẹ wò ó ẹ tú o. ọ̀là ò tán ọ̀là kù sẹ́yìn jaburata. ọ̀là ò tán ọ̀là kù sẹ́yìn ò jaburata. ọ̀là ò tán ọ̀là kù sẹ́yìn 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 jaburata. àyà tí John súnmọ́ mi níbí torí ìsúnmọ́ ni làwọn ọ̀jẹ̀ ẹni. Yorùbá mi kí búkì ńlá. Búdì oya búdì búdì bèbèrè ń bè òye bèbèrè ń bè. Búdì ńlá mi bèbèrè ń bè ọtíà. Búdì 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 ṣúgà ṣúgà. Owó Canada ọwọ́ ẹ ló wà ó búdì. Búdì búdì bèbèrè ń bè ó búdì. Bèbèrè ń bè búdì búdì. Oya tó bá rí bẹ́ẹ̀ búdì búdì búdì. Ìwọ ò bá wọn wá, ìwọ ò ní bá wọn lọ. Yorùbá mi kí Táyọ̀. Èèyàn ti Madrid. Gbogbo Unilag àkọ́kọ́ owó ẹ ló wà. Gbogbo Canada. Ìwọ ò bá wọn wá, ìwọ ò ní bá wọn lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ láríwá, ọ̀tọ̀ọ̀tọ̀ láríwá. Ṣèbí ilé ayé, ilé ayé, ilé ayé yìí là pàdé ara wa. Búdì. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n ní o àsùnlé ìrọ́lọ́gba. Búdì, búdì, gbígbẹ́ pọ́yẹ bá jòkú ta. Omi ní omi ní. Ìbọn ní ajá o gbọ́dọ̀ mẹ́kùn ní bùbá. Àyà ti John, ó ṣe mú dúpẹ́ dúpẹ́. Búdì, wọ́n gbẹ́ kòtò sílẹ̀ sẹ́. Wọ́n ní o àsùnlé ìrọ́lọ́gba. Gbígbẹ́ pọ́yẹ bá jòkú ta. Omi ní omi ní. Ìbọn ní ajá o gbọ́dọ̀ mẹ́kùn ní bùbá. Àyà ti John máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀. Olúwa gbọ́ tèmi ìdòwú ṣe mo dúpẹ́ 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 dúpẹ́. Ọ̀yà tó bá rí bẹ́ẹ̀ àyájọ́ dúpẹ́ dúpẹ́ kó máa dúpẹ́ jọ. Àlàyé ọkọ mi ayọ̀. Ọ̀yà dúpẹ́ dúpẹ́ kó máa dúpẹ́ jọ. Àlàyé ọkọ mi ayọ̀. Tó bá rí bẹ́ẹ̀ ẹni tó lọ́hùn bá torí ayọ̀ fún ó yá kí ló rí dé ẹ̀jẹ̀ kó máa jó ìdùnnú ló ṣubú láyọ̀
ṣòun ló ṣe ń jó abárẹ́ ni tó bínú ẹni bẹ́ẹ̀ o yé wọ́n ti ra lẹ̀ lọ. àánú ṣe. àyà rẹ̀ tọ̀ àánú ṣe mí yé àánú ṣe mí o àánú ṣe mí yé olúwa tó yìn àánú ṣe mí àánú ṣe mí ó yá tó bá rí bẹ́ẹ̀ ẹni tẹ́ bá rí tó fẹ́ máa rojú kókó. ó tún ti wọ́wọ́wọ́ ó ti. ẹni tẹ́ bá rí tó fẹ́ máa rojú kókó. owó orin adémọ́lá omi túraká ó jẹ́ kí inú mi yí ìyọ́kọ́ àgbà o. orin adémọ́lá orin adémọ́lá orin adémọ́lá orin adémọ́lá. bóyá tó bá rí bẹ́ẹ̀ sùn mọ́ mi bàbá mi wá jẹ́ wọn tó lọ. ó ti di wọ́wọ́wọ́. bóyá sùn mọ́ mi wá gbórí wá jẹ́ wọn tó lọ. bóyá sùn mọ́ mi wá gbórí wá jẹ́ wọn tó lọ. bóyá abáṣẹ́gbó bẹ̀rẹ̀ kójó. bẹ̀rẹ̀ kójó. Jojo jojo jojo. bẹ̀rẹ̀ kójó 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 bẹ̀rẹ̀ kójó. Jojo jojo jojo. Hector da. bẹ̀rẹ̀ kójó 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 bẹ̀rẹ̀ kójó. Oya jojo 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 jojo. bẹ̀rẹ̀ kójó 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 bẹ̀rẹ̀ kójó. Jojo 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 bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kójó. jojo jojo jojo. Oya tó bá rí rẹ̀ ẹ̀yin tó ń gbá gbègbè kí o. Hector. Ìkà ò dá ẹ máa máa ṣe. Bẹ́lání ká tó bẹ̀rẹ̀ bíi pé kò ní dùn. Ìkà ò dá ẹ máa máa ṣe. Gbogbo ẹni tó bá ń ṣe kàkúrọ́ tí èkó. Ìkà ò dá ẹ máa máa ṣe. Ìkà ò dá ẹ máa máa ṣe. Gbogbo ẹni tó bá ń ṣe kàkúrọ́ tí èkó. Tó bá ń ṣe kàkúrọ́ tí èkó. Oya àwọn kan tí kò ní fẹ́ tán o yé Ọlọ́run ní ṣètò mi o. Àwọn kan tí kò ní fẹ́ tán o yé Ọlọ́run ní èdè alẹ́ o yé wálé ni o wálé ni o.
yá gbọ́ ilẹ̀ ni mo fóònì èmi nígbà o ilẹ̀ ni mo fóònì èmi nígbà o ọlọ́run gbẹ̀yàn sókè ẹ̀yin wá ṣubú rẹ̀ àtijẹ́ lọ́nà o ọ̀lẹ́ lọ. Yíyé ilẹ̀ ni mo fóònù èmi lẹ́nà o ilẹ̀ ni mo fóònù èmi lẹ́nà o ọlọ́run gbẹ̀yàn sókè ẹ̀yin wá ṣubú rẹ̀ àtijẹ́ lọ́nà o ẹ ò lè lọ. Bóyá ọ̀tá ló bomi àní wọ́n fẹ́ padà ògbó ìrìn o. Débọ́lá ọ̀tá ló bomi àní wọ́n fẹ́ padà ògbó ìrìn o. Ọpẹ́ lọ́pẹ́ bàbá lókè ó ń ṣọ́ mi àní nílò bí ìbọn ẹ̀dá láyé ọ̀wẹ́ ló wọ̀. Jíjẹ mímu gbogbo ènìyàn bàbá ló pèsè. Gbogbo tó dá sínú èdè àwọn kì í kọ́ bàrẹ̀ tó mú àgbègede. Òdèrò ta ìṣe dédé ọmọ ẹ̀dá rẹ̀ dédé ojútọ̀ táyé kéde ọmọ ọlọ́run ti yé ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ̀ṣẹ̀ wò ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ̀ṣẹ̀ wò ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ̀ṣẹ̀ wò ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ̀ṣẹ̀ wò. Óyá olùdarí ti di olùgbẹ́sẹ̀ ti di ọpẹ́ ní gbogbo wa olùdarí ti di olùgbẹ́sẹ̀ ti di ọpẹ́ ní. Olùdarí ní olùfẹsẹ̀ jù ní ọpẹ́ rẹ̀ ò mú àṣà. Ẹ̀fà tètè ràkánò. Nígbà tí kò sẹ́nìkan tó lè ràn mí lọ́wọ́. And I remember what the Bible says. Ọlọ́run let your will be done.